orúkọ Jésù. Ní orúkọ ńlá Jésù, Ọlọ́run tó pọ̀ ní ipá àti agbára, Agbẹ́yinga torí ẹ̀yin ni Ọlọ́run wa. Adúpẹ́ torí ẹ̀yin ni ayérayé nínú àwọn ọ̀run. Ẹ̀yin ni Ọlọ́run tó ń gbani, Ọlọ́run tó ń yọni, Ọlọ́run tó ń dáàbòbò àwọn àyànfẹ́, Ọlọ́run tí kì í kọ́ wọn sílẹ̀, tí kì í sì fi àwọn ọmọ rẹ̀ sílẹ̀. Agbẹ́yinga torí ẹ̀yin ni Ọlọ́run tó tóbi, ẹ̀yin ni Ọlọ́run tó lágbára jùlọ. Ní orúkọ Jésù lágbá ọpẹ́ wa, ní orúkọ Jésù olágbá ẹ̀yin wa. Ẹ̀yin ni Ọlọ́run ìyìn wa, ẹ̀yin ni Ọlọ́run tó ń gba ọpẹ́, ẹ̀yin Ọlọ́run tó ń gbògo, ẹ̀yin ni Ọlọ́run tó ní gbogbo ọlá, ẹ̀yin ni Ọlọ́run tó ní gbogbo agbára. Ní orúkọ Jésù olágbá ọpẹ́ wa, ní orúkọ ńlá Jésù olágbá ẹ̀yin, adúpẹ́ ìgbà gbogbo láti ìgbà ìbí ẹnì kọ̀ọ̀kan wá. Adúpẹ́ àwọn òre ńláńlá tẹ̀ ń ṣe fún wa, adúpẹ́ àwọn òre ńláńlá tẹ̀ ń ṣe fún wa, adúpẹ́ àwọn àbò yín, àbò tẹ̀ ń dábò wá ní gbogbo ibi, ní gbogbo ìgbà, ní gbogbo ọjọ́. Lórúkọ Jésù olágbá ọpẹ́ wa, olúàgbá ẹ̀yìn, olúẹ̀gbọ́pẹ́, olúàgbá ẹ̀yìn, adúpẹ́ tẹ̀ ń pa àwọn ọmọ wa mọ́, ẹ̀ ń pa ọkọ mọ́, ẹ̀ ń pa aya mọ́, ẹ̀ ń pa ilé wa mọ́, ẹ̀ ń pa ẹbí wa mọ́, ẹ̀ ń pa wa mọ́ lálàáfíà, torí ọkàn wa ń bẹ lọ́dọ̀ yín, ọkàn wa sinmi léyìn. Jésù gba ọpẹ́ wa, olúàgbá ẹ̀yìn, olúẹ̀gbọ́pẹ́, olúẹ̀gbá ẹ̀yìn, olúẹ̀gbọ́pẹ́, olúẹ̀gbá ẹ̀yìn. Búburú kankẹ òjò ó ṣubú lù wá, àrùnkárùn ẹ òjò ó yà ńlé wa. Ẹ̀ ń gbà wá tilétilé, ẹ̀ ń gbà wá tẹbítẹbí, ẹ̀ ń gbà wá tọmọtọmọ. Ẹ ò dojú àdúrà tiwa, ẹ ò dojú àdúrà tiwa, àdúrà ìkọ̀kọ̀ wa, àdúrà ìgbangba wa. Ẹ ń fàṣẹ dá wa lóhùn, ẹ ń mú béèrè wá ṣẹ. Ọlọ́run mímọ́ nú àwọn ọ̀run, Ọlọ́run ò ṣe. Jésù gbọ́pẹ́ wa, olúàgbá ẹ̀yìn, olúàgbá ọpẹ́, olúàgbá ẹ̀yìn. Bí kò bá ṣe wọ Ọlọ́run, níbo láyé wa ìbá wà? Bí kò bá ṣe wọ Ọlọ́run, níbo láyé wa ìbá wà? Bí kò bá ṣe wọ Ọlọ́run, irú ipò wo láyé wa ìbá wà? Ìmọ̀ ọ̀tá ò bá ṣẹ, odò ayé ìbá gbé wa lọ. Jésù gbọ́pẹ́, olúàgbá ẹ̀yìn, olúàgbá ọpẹ́, olúàgbá ẹ̀yìn. Ìmọ̀ ọ̀tá òjò ó ṣe mú wa lára, irú ọ̀tá òjò ó ṣe lé wa lórí. Ó mà ṣe, ó pa wa mọ́ lálàáfíà, torí ọkàn wa sinmi lé ọ. Ó mà ṣe, gbanigbani lójoojúmọ́, gbanigbani lọ́jọ́ ogún le, gbanigbani lójú ìjà. Ọlọ́run wà o, Ọlọ́run wà o, Ọlọ́run ẹ̀mí wa, Ọlọ́run ayé wa, Ọlọ́run ìrìn àjò wa. A gbé yín ga, a ṣe yín lọ́ba, a yìn yín lógo. Olúàgbá ọpẹ́, olúàgbá ẹ̀yìn, fún oore tá a rí, èyí tá ò rí, èyí tẹ́yìn Ọlọ́run ṣe, fún àánú, fún ààbò, fún ìpamọ́, fún ìtọ́jú. Ó mà ṣe, ọba tó ń tọ́jú wa, ó mà ṣe, ọba tó ń tọ́jú wa, ó mà ṣe, ọba tó ń tọ́jú ẹbí wa, ó mà ṣe, ọba tó ń tọ́jú ilé wa, ó mà ṣe, ọba tó ń tọ́jú àwọn ọmọ wa, ó mà ṣe, ọba tó ń tọ́jú ara wa, ó mà ṣe, olùpèsè, ọba tó ń pèsè fún wa níbi gbogbo. Jésù gbọ́pẹ́ wa, olúẹ̀gbá ẹ̀yìn, olúẹ̀gbọ́pẹ́, olúẹ̀gbá ẹ̀yìn. Ohun rere gbogbo tẹ́ ń pèsè fún wa, olúwo mà ṣe. Ẹ ń daṣọ àṣírí bò wá, ẹ ń daṣọ àṣírí bò wá, aṣọ àṣírí, ẹ̀yin Ọlọ́run ń dà á bò wá. Ẹ ò yá rìn hòhù. Jésù gbọ́pẹ́, olúàgbá ẹ̀yìn. Ìmọ̀ ọ̀tá ẹ̀jẹ̀ ó ṣẹ sí wa lórí, ẹ̀jẹ̀ ó ṣẹ mú wa lára. Èrò bí ọ̀tá, ẹ yí dànù, ẹ yí iṣẹ́ bí dànù, ẹ yí èrò bí dànù, ẹ yí ọfà dànù, ẹ yí ọfà dànù, ẹ ba ọfà jẹ́, ẹ fi ọfà jóná. Jésù gbọ́pẹ́, olúàgbá ẹ̀yìn, olúàgbá ọpẹ́, olúàgbá ẹ̀yìn, olúàgbá ọpẹ́, olúàgbá ẹ̀yìn. Ọba tó já wa gbà lọ́wọ́ ọ̀tá, ọba tó já wa gbà lọ́wọ́ òkùnkùn, Ọlọ́run tó òjá ṣègbé, ó mà ṣe, òjá ṣègbé, òjá ara máa yí lára. Olúwo mà ṣe,
o ja gbe aye bi alaisi oluwo ma se o je ka yo pa wa ni apasaye jesu gbo pe wa oluwa gba eyin oluwa gba ope oluwa gba eyin aye o pa wa sa pasaye won o demi wa legbodo oluwo ma se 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 jagun jagun mo lo ban oluwo ma se o n ba wa jagun aye wa o n ba wa jagun aye wa jagun jagun mo lo oko olorun ti ki lu oko olorun ti ki lu oko olorun ti ki lo iban oluwo ma se ajagun mo lo ban ajagun mo lo oko olati leyin aye wa alati leyin ayanmo wa oluwo ma se jesu gbope oluwa gba yin oluwa gbope oluwa gba yin oluwa gbope oluwa gba yin oluwa gbope oluwa gba yin o ja mo boji omo oluwo ma se o je ka fowo wa gbe omo sin oluwo ma se oluwo se o ja sin ku omo oluwo se oluwo se alaanu aye wo se oluranlowo aye wo se oluwo ranlowo oluwa aye wo se olugbeja aye wo se olubukun fun wa oba ton bukun fun wa o ma se ibukun re o dawo duro ibukun re o kase oluwo ma se jesu gbope oluwa gba yin oluwa gbope oluwa gba yin oluwa gbope oluwa gba yin o je ka di alaabo ara eya ara wa o dase sile jesu gbope oluwa gba yin gba ope gba yin gba yin gba ope gba ope gba yin gba yin gba ope gba ope gba yin gba yin gba ope o je ka fo loju o je aro lowo o je aro lese o ma se jesu e gbope oluwa gba yin oluwa gbope oluwa gba yin ko to agba na eti ota gbe ti wa o di pa oba to di ko to agba na pa o di ko to aseti o di ko to aseri oluwa ma se jesu gbope wa oluwa gba yin oluwa gba ope oluwa gba yin oluwa gba ope oluwa gba yin o di ko to aseti o di ko to aseri ko to ekun o di pa ko to oluwa ma se o di ko to ekun pa o di ko to ibanuje o di ko to wahala jesu gbope wa oluwa gba yin oluwa gba ope oluwa gba yin oluwa gba ope oluwa gba yin sebi wo lo nja fun wa oluwa ma se oba to nja fun wa o nja fun le wa o nja fe bi wa o nja fun wa tomo tomo toko toko taya taya o ma se eni ti nja fun ni ogbeja onija keru obo nija oba to ngbe wa nja oluwa ma se loju orun o ngbe wa nja loju aye o ngbe wa nja loju ala o ngbe wa nja lenu ise o ngbe wa nja ni bi gbogbo o ngbe wa nija ogbeja onija keru obo nija oluwa ma se oba to ngbeja wa jesu gbope wa oluwa gba yin jesu gbope oluwa gba yin baba gbope omo gba yin emi mo gbope baba gba yin oluwa gbope oluwa gba yin oluwa gbope oluwa gba yin iyanu re adupe iyanu to n duro de wa ni eni kokan wa ni ose yi adupe pe a o ri iyanu ebi wo ri iyanu o ya wa lenu nibi gbogbo o ya wa lenu tebi tebi taratara o ya wa lenu ma se aye mo fe sure feyin eyan na iloru ni oru ose yi gbogbo ma fi sure feyin eyan ni o ye ma se aye ma se aye ma se aye ma se aye ah gbope wa oluwa gba yin jesu gbope mo fe sure na ose eni yi titi di sunday to nbo ma sure fun yin ni oluwa gbope oluwa gba yin gbope gba yin gbope tori awon eyan won yi won bere si rire won ma rire jesu gbope
Oluwa gba yin tori ire yo je ti won ire yo je ti e tori ire o ma wole yin ayo a wole to won itesu aju yo je teyin eyan won ibukun yo ma je ti yin ola olorun ibukun re tori yo wole to yin wa Oluwa gba ope Oluwa gba yin Oluwa gba ope Oluwa gba yin tori aye yin ko ni ri bakan na mo tori olorun yo gbe aye yin soke tori aye yin yo ni itumo tori aye yin yo serere tori o de lelere tori o tayo nibi gbogbo ni ose Jesu gbope Oluwa gba yin tori awon omo re yo tayo tori awon omo re yo serere tori o mu ogun eti kuro ni aye won o mu ogun ase ti kuro o mu ogun ase ri kuro Oluwa gba ope Oluwa gba yin Oluwa gba ope tori ni ose yi eyin olorun yo da awon omo yin lohun ni bi aye o se ase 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 o da won la lohun ni bi aye nla Jesu gbope wa Oluwa gba yin tori ni bi aye nla yen o fa aye gba awon ayan fe yi o fa aye gba won ni bi aye nla Jesu gbope Oluwa gba yin Oluwa gba ope tori wo Olorun wa waaye fun awon eniyan woyi ni bi giga ninu ose yi Jesu gbope Oluwa gba yin tori pe ibi giga loruko Jesu o mu awon eniyan woyi de ni ose yi o mu won de bi giga gbope gba yin gba yin gbope tori eyin eniyan woyi ni ose yi e o de bi giga aye yin yo de bi giga loruko Oluwa gba ope loruko Jesu gba yin Oluwa gba ope Oluwa gba yin tori aye yin yo de bi giga loruko baba gba ope loruko omo gba yin tori aye yin mo sure fun eni ani o ma share program mi lowo lowo tori aye eyin eniyan won yo de bi giga ni ose yi tori o wo bi giga lo e o serere ni ose yi Oluwa gba ope Oluwa gba yin Oluwa gba ope Oluwa gba yin tori ni ose yi iyanu airotele yo de ba aye yin tori ni ose yi igbega airotele yo je ti eyin eniyan won Jesu gbope gba yin tori Olorun yo lana bayo fun aye yin ni ibi te o lero ni ose yi Oluwa gba ope Oluwa gba yin Oluwa gba ope Oluwa gba yin tori asiri gbogbo asiri ikoko ta gbogbo tori asiri won o ni bo mo Oluwa o ma se tori asiri ota yo ma tu tori asiri ota ko ni bo mo Oluwa o ma se gbope tori wo Olorun yo ma tu asiri ota asiri ibi gbogbo asiri ibi giga gbogbo o ma tu tori o so awon alagbara ota o so won di alailagbara ninu aye awon eniyan won ni waju aye won Jesu gbope Oluwa gba yin tori omiran idiwo ati idena to n yo aye awon eyan won lenu eyin Olorun yo mu kuro loju ona Jesu gbope Oluwa gba yin igi idabu to wa lona won tori eyin Olorun yo gelule tori gbogbo malu basani e to rinle aye won basubasu e to n tele aye won bo ti ko tori pe iwo Olorun o pa malu basani na lenu mo o mu won kuro ninu irin ajo won Jesu gba ope Oluwa gba yin Jesu gba ope Oluwa gba yin Oluwa gba ope Oluwa gba yin Oluwa gba ope Oluwa gba yin Oluwa gba ope Oluwa gba yin toro ba ejo lailai ni wi ejo to kalu aye won ejo to kalu ile won ejo to n gbare danu ejo to n gbere je ejo to n gbe ibukun je ejo to n gbe ayo won je ejo to n gbe ibukun je ejo to n gbe ola ejo to n gbe oro ejo to n gbe igbega ejo to n gbe itesiwaju won tori wo Olorun o fi awon ina gbe pa Jesu gba ope Oluwa gba yin Jesu gba ope Oluwa gba yin Oluwa gba ope Oluwa gba yin Baba
bope omo gba yin emi mo bope oluwa gba yin oludande bope olurapada gba yin jesu jesu bope jesu gba yin tori aye eyin eniyan wa yo ni itumo ni ose yi tori ni ose yi gangan ni ose yi ni aye eyin eniyan wa yo dara tori ni ose yi aye eyin yo serere tori ni ose yi aye eyin yo so eso ayo oluwa gba ope wa jesu gba yin oluwa gba ope oluwa gba yin tori aye eyin eyan wa yo so eso to tobi yo so eso ayo yo so eso rere ni ose yi jesu gba ope gba yin tori eyin eyan wa e o ri alaanu tori eyin eyan wa e o ri olore tori eyin eyan wa ori yin ko ni gbabode tori eyin eniyan wa yi iyanu aye yin yo po si tori eyin eniyan wa yi ona yin yo ma la tori eyin eniyan wa yi ibukun orun yo ma wa sori aye yin yo ma wa sori ise yin yo ma wa sori idawole oluwa gba ope oluwa gba yin oluwa gba ope oluwa gba yin oluwa gba ope oluwa gba yin tori ibukun ara ati ibukun emi yo je ti eyin eniyan yo to yin lowo jesu gba ope oluwa gba yin jesu gba ope jesu gba yin jesu gba ope jesu gba yin olorun gba ope tori oro ebi re oro awon omo re oro aya re oro ile re oro ise tori eyin olorun yo da si jesu gba ope jesu gba yin oluwa gba ope oluwa gba yin oluwa gba ope oluwa gba yin tori e faanu da si oro aye awon eyan won tori aye won yo di o di eni ibukun ni ose yi eyin eyan won oluwa gba ope oluwa gba yin tori o so awon eyan won yi di eni ibukun ni ose yi tori ileri olorun yo se laye awon eyan won ninu ose yi tori ibukun ara ati temi yo je ti eyin eniyan won ni ose yi oluwa gba ope oluwa gba yin jesu gba ope oluwa gba yin tori olorun yo se ore afojuri fun aye eyin eniyan won ni ose yi oluwa gba ope oluwa gba yin jesu gba ope oluwa gba yin oluwa gba ope oluwa gba yin oluwa gba ope oluwa gba yin oluwa gba ope oluwa gba yin jesu gba ope oluwa gba yin oluwa gba ope oluwa gba yin tori eyin eyan won yo se rere tori aye yin yo dara tori aye yin yo nitumo tori aye yin yo fohun oluwa gba ope oluwa gba yin gbogbo ese oluwa dariji ese to le dena ore ese to le dena ayo ese to le dena ibukun ese to le dena igbega oluwa dariji jesu dariji jesu dariji jesu dariji emi mo dariji oluwala dariji jesu dariji oludande o olurapada oluwa dariji jesu dariji oluwa dariji emi mo dariji oludande dariji olurapada dariji alanu dariji olore dariji olorun iyanu dariji ese gbogbo oluwa dariji jesu dariji oluwa dariji ese to le dere to le de ayo to le de nabukun to le de nagbega to le de norire oluwa dariji emi mimo oya bale awon eyan wa gbe won wo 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 emi mo gbe won wo emi mo gbe won wo emi mo gbe won wo oluwa gbe won wo oluwa gbe won wo oluwa gbe won emi mo
bale won emi mo gbe won wo emi mo gbe won wo emi mo gbe won wo oya gbe won wo loruko baba oluwa gbe won wo pelu agbara emi mo oluwa gbe won wo jesu gbe won wo jesu gbe won wo jesu gbe won wo oluwa gbe won wo emi mo gbe won wo emi mo gbe won wo oluwa gbe won wo oluwa gbe won wo emi mo gbe won wo emi mo gbe won wo loruko baba gbe won wo loruko omo gbe won wo loruko emi mo gbe won wo oluwa gbe won wo oluwa gbe won wo mo sure fun e ni ose yi aye re yo dara o yo dara fun e ni ose yi loruko baba yo dara fun e loruko omo yo dara fun e loruko emi mo yo dara fun e loruko baba omo emi mo yo dara fun e ni ose yi aye re yo dara mo sure fun e yo dara fun e loruko baba yo dara fun e loruko omo yo dara fun e loruko emi mo yo dara fun e loruko baba yo dara fun e loruko omo yo dara fun e loruko emi mo o ma dara fun e ni ose yi gbo oro olorun eyin eyan e yo dara fun loruko baba omo emi mo yo dara fun oro aye re lose yi yo dire yo yori si re oro aye re ni ose yi yo yori si re yo yori si ayo oro aye re yo yori si re yo yori si ayo loruko baba ire lo ma yori si loruko omo ire lo ma yori si loruko emi mo ire lo ma yori si oro ebi re oro ile re oro omo re oro oko re oro aya re ire ni yo yori si ire lo ma ja si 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 oro ayanmo re ni ose yi ogo lo ma ja si yo yori si re yo yori si ayo yo yori si ogo ni ose yi wa pade olore lose yi o pade alanu lose yi wa pade olore lose yi wa pade alanu ni ose yi oju koni ti o loruko baba oju oni ti e loruko omo oju oni ti e loruko emi mo oju koni ti e ni ose yi aye re yo fo ayanmo re yo fo aye re yo fo ayanmo re yo fo aye re yo fo ayanmo re yo fo ni ose yi o debi giga o ma debi giga ota fe ota ko o debi giga ni waju eni gbogbo o ra nu gba o anu tin gbe ni lo bi giga o ri gba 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 anu tin gbe ni lo si bi giga tin mu ni wo bi giga lo o ri gba ni ose yi o ma ra anu gba loruko baba wa ra anu gba loruko omo wa ra anu gba loruko emi mo wa ra anu gba mo gbadua ni waju eni gbogbo to ma pade ni ose yi loruko jesu ohun rere to ba lo waju won yo sese o loruko jesu o ma sese gbogbo rere gbogbo to ba lo waju enikeni ni ose yi yo sese loruko oluwa o ma bo si yo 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 bo si o ma bo si loruko baba yo bo si loruko omo yo bo si ni ti emi mo o ma bo si mo sure fun e ni ose yi ona re yo la kona ku ma la fun ona ma la ona ma la ona ma la ona yo la fun e loruko baba ni ose yi ona ko la fun loruko omo ona ko la fun loruko emi mo ona re yo la
loruko baba omo emi mo ona re ko la ona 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 la fun aye eyin eni won yi ona yo la fun ile yin ona yo la fun ise yin ona yo la fun omo fun oko fun aya ona re yo la ni ose yi ona yo la gbogbo ona to ti di ti ota ti di ti okunkun ti di ona ma la ma la ma la ma la ma la ma la ona gbogbo to ti di ma la loruko oluwa iwo ona to ti di ma la oluwa lana oluwa lana oluwa lana oluwa lana ona gbogbo to ti di ma ye yin to ti di mo iserere yin to ti di mo ibukun yin to ti di mo ise yen to ti di mo owo re ona ma la iwo ona ma la loruko oluwa ni ose yi ki ona ko la fun e ona to ti di mo iserere re ona to ti di mo ona ati je re ona la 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 ohun ni re ti aye ti gbowole loni oluwa mu owo won kuro owo aye lori ohun ni e oluwa mu kuro oluwa mu kuro oluwa mu kuro oluwa mu kuro owo aye owo ota owo okunkun owo ota idile lara ohun ni re oluwa mu kuro oluwa mu kuro oluwa mu kuro oluwa mu kuro owo aye lara adawole re owo okunkun lara adawole re oluwa ge kuro oluwa mu kuro oluwa mu kuro owo aye to nyo le elenu to nyo se elenu to nyo owo elenu to nyo idawole elenu owo yi oluwa ge danu jesu mu kuro jesu ge danu jesu mu kuro jesu ge danu o ya mo share program ise ma sure fun yin di ojo sunday to nbo ni o ya oluwa mu kuro oluwa mu kuro oluwa ge danu owo aye lori ise owo aye lori owo e owo aye lori omo re owo aye lori aya re owo aye lori oko re loruko jesu oluwa mu kuro jesu mu kuro oluwa mu kuro ninu ide to wa oya lo di ominira o di ominira ninu ide ayajo ninu ide ipe ninu ide asasi oya lo di ominira o di ominira yo di ominira di ominira di ominira di ominira di ominira loruko baba di ominira loruko omo di ominira ni ti emi mo di ominira ninu ide kide ti omi ara ati ejere wa di ominira o di ominira loruko baba o di ominira loruko omo o di ominira loruko emi mo o di ominira mo pase loruko oluwa oluwa so awon eyan won di ominira ninu ide kide to n ko le je ide aifojuri to wa ide ota to wa ide okunkun to wa ide awon eni bi to wa oya atu osile loruko oluwa gba itusile loruko baba gba itusile loruko omo gba itusile loruko emi mo gba itusile atu osile atu osile iwo ati ogo re atu esile iwo ati iserere re atu esile iwo ati ibukun re atu esile iwo ati ayo re atu esile ati ise re totade atu esile ogun alakoba lenu ise oluwa ise oluwa ise jesu sewole oluwa sewole ogun alakoba te jo nsise yen oluwa segun na wole oluwa sewole oluwa sewole emi mo sewole jesu sewole olugbala sewole ogun alakoba to wa lenu ise eni to n koba ekiri eni to n fejo esun
eni to fe kan le elenu ise ogun won oluwa sewole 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 ogun eni to fe ju esun lenu ise kiri ogun eni to fe ki ise re o bo ogun eni to fe gba ise lowo loruko Jesu ogun yi oluwa sewole oluwa sewole oluwa sewole oluwa sewole Jesu sewole oluwa sewole ogun en ti o fe ko nise lowo mo ogun en to fe ko nise mo ogun en to ngbogun ti e lenu owo oluwa sewole oluwa sewole oluwa sewole oluwa sewole oluwa sewole ogun lati bi giga oluwa se oluwa se oluwa se ogun lati orisun ibi re wa oluwa se oluwa se ogun to nlo igba to nlo akoko re mo ti e oluwa se oluwa se mo sure fun e ose yi yo dara fun e ose yi ose buku ni yo jasi fun e ose yi ose orire ni yo jasi fun e ose yi ose tesiwaju ni yo jasi fun e lose yi o deni igbega loruko baba wa deni igbega loruko omo wa deni igbega loruko emi mo o deni igbega a o gbe oga loruko baba ni ti ara ni ti emi a o gbe oga loruko oluwa a o gbe oga ni ose yi e lo ibi igbega yin ibi igbega ti olorun seto re fun aye re lose yi o debe o ma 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 debe ibi igbega wa debe ibi igbega wa debe ibi ayo nla wa debe ibi ogo nla wa debe ibi aluyo wa debe oya wo ibi giga lo ni ose yi wo ibi giga lo gbogbo n to nilo atunse to fi debi giga oluwa bere atunse e gbogbo gbogbo to nilo atunse tawon eyan won yi ti won o fi debi giga ibi giga to seto fun aye won gbogbo to nilo atunse tawon eyan won yi ti won o fi debi giga ni ose yi oluwa satunse e gbogbo to nilo atunto ti aye yin o fi debi giga oluwa satunto e oluwa satunse oluwa satunto oluwa satunse oluwa satunto oluwa satunse oluwa satunto gbogbo rere gbogbo to nilo atunse to nilo atunto laye wa nile wa nirin ajo ni dawole oluwa satunse e oluwa satunto gbogbo to ti wo ninu ona wa ninu irin ajo wa ninu idawole olorun tun won se jesu tun won se oluwa tun won se emi mo tun won se olugbala tun won se ohun to ti wo gbogbo ohun to ti wo gbogbo ohun to nilo atunto gbogbo ohun to nilo atunse gbogbo ohun to nilo ko dasi laye wa oluwa dasi jesu ba wa dasi oluwa dasi emi mo dasi olugbala dasi oludande dasi atairo bi agogo dasi olugbala ayan mo wa dasi aye wa nilo atunse o nilo atunto jesu dasaye wa oluwa dasaye wa oro aye wa dasi jesu dasi olugbala dasi oludande dasi olurapada dasi ataye tun gba tun ayan mo se o ya dasi mo gbadua o ni jiya mo o ni moshi mo o ni rare laye o ni rare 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 mo sure fun e ni oruko ti Jesu Nazareti o ya jade ninu ide to wa ninu ide jade wa o ya jade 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 jade
ani o jade inu ide aifojuri se tenikeni wa nu pejopo oluwa gbe won jade ina olorun o gbe jade oluwa gbe jade jesu gbe jade emi mo gbe jade olugbala gbe jade mimo gbe jade olurande gbe jade oya oya gbe jade mo gbadua loruko baba oma ati emi mimo o ina aye to nju olara oluwa lupa lose yi gbogbo ina aye ina ta ina okunkun to nju aye eye eyan wa oluwa lupa ina to nju e ina satani ina okunkun ina ta dile ina to nju aye re oluwa lupa ina ore to nju e oluwa lupa ina ta to nju e oluwa lupa ina okunkun to nju e oluwa lupa ina menshen to nju e oluwa lupa ina faimonishen to nju e oluwa lupa ina to sumo e to nju e oluwa lupa ina ta fi se aye e le lowo oluwa lupa ose yi oya oya eyin eniyan won yi ni ose yi okan re yo bale ase ifokan bale oya wonu aye won lo o rere to ti gbiyanju ati dale ti o sese lo se yo sese o loruko jesu yo sese loruko jesu yo sese o rere to ti gbiyanju lati dasile e ti o sese ire to hun o dasile ise to hun e dasile owo to hun e dasile to sese mo gbadua loruko jesu o mo gbadua loruko jesu mo gbadua loruko jesu ire gbogbo ti o sese to ti gbianju ise owo to fe dale ti o sese ni ose yi yo sese o yo sese o yo sese o yo sese o yo sese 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 ire gbogbo yen o ma sese ayo gbogbo yen o ma sese ise to fe dale owo to fe dale eyi taye ti dawole eyi ti okunkun ti fe ti si aye ati eti won oluwa mu kuro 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 o sorire o ma sorire ni ose yi ani e ma se are se a se a mu sure fun yin di ojo sunday to nbo ma mo sure fun yin o sorire o ya se a se a o sorire loruko baba o ma sorire loruko omo o ma sorire loruko emi mu wa sorire ota fe ota ko loju won o ma sorire ni ose yi o te tabili onje siwaju re loju awon ota re gbogbo o da ororo si o lori ago re kun akunwole looto ire ati anu ni yo ma to leyin loju aye re gbogbo mo gbadua majemu yo se mo lara ni ose yi loruko jesu yo dara fun mo pase ni mi o dalaba to ro ma lase le mi se ni ose yi yo dara fun e ni ose yi aye re yo nitumo ni ose yi aye re yo fun ni ose yi aye re yo bujade lo se yi agbo kan le re yo yori si rere ni ose yi wa ri ba ti se ni ose yi wa rona gbegba lo se yi oni balaye fowo ti ni ose yi ogun to njo e lara pari ogun to njo e o pari ogun to nba eja opin de ba lo se yi asiri ota ko ma tu lo se yi asiri okunkun ko ma tu lo se yi ire nla yen ko to e lowo yo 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 to e lowo ayo yen yo to e lowo ibukun yo to e lowo ola yen yo to e lowo oro yen yo to e lowo
igbega yo to e lowo aluyo yo to e lowo ah yo to e lowo ire gbogbo yo wa okan ko wa ekan ko wa iri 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 ire yo wa ekan ire yo wa iri ire yo wa ekan ire yo wa iri ire o to e lowo ire o je ti e ire ma je ti e ire a je ti e ayo a je ti e ibukun a je ti e oriire a je ti e ah lo se yi ire yo je ti e ayo yo je ti e ibukun o je ti e ola yo je ti e oro yo je ti e o ra anu gba o ma ra anu wa ra anu o tayo lo se yi orun yo mu otayo olorun yo mu etayo nibi gbogbo wa tayo loruko oluwa wa tayo loruko baba wa tayo loruko omo wa tayo loruko emi mo o tayo o bori o bori ogun aye wa bori ogun ota wa bori ogun okunkun wa bori ogun amonise ni wa bori ogun afaimonise ni wa bori ogun nibi gbogbo wa bori nibi gbogbo wa bori loruko oluwa wa bori loruko oluwa wa bori ota fe ota ko o bori won wa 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 bori won ipade buburu e ti awon ota se ntori e lose oluwa yo daru oluwa da ipade won nu oluwa da ipade won ru oluwa danu oluwa daru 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 gbogbo ipade buburu eti ota fojojumo se lori aye re oluwa da ipade inu oluwa daru oluwa daru oluwa danu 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 yo se se fun e ire gbogbo yo se se yo se se yo se se yo se se ire gbogbo yo se se ire gbogbo yo to e lowo ire gbogbo yo je ti e o ma je ti e ire ma je ti e ayo a je ti e ibukun a je ti e igbega a je ti e orire a je ti e ola a je ti e oro a je ti e ah mo lohun rere a je ti e yo je ipin re yo je ti e ti oni wo ire re ni ose yi e ti ko ni wo ire re ni ose yi e ti ko ni wo ayo re ni ose yi ire nla yen yo dalu o yo wole ire nla yen yo dalu idile re yo wole yin ayo yen to fokan si yo wole e yo jawo be yo wole e yo jawo be yo wole e yo wole e yo wole e wa gbo iroyin ayo lo se yi o ma gbo iroyin ayo lo se yi wa gbo iroyin ayo loruko baba wa gbo iroyin ayo loruko omo wa gbo iroyin ayo loruko emi mo wa gbo iroyin ayo e gbo oro olorun eyin eniyan won o se yi o ilekun to titi ilekun rere a si fun e loruko baba a si fun e loruko omo a si fun e ni ti emi mo a si fun e mo gbadua gba iserere eyin eyan won e gba iserere yin pada e tota ti pin mowo gba pada iserere re ti ota ti pin mowo ti okuku ti pin mowo gba pada gba pada gba pada gba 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 ayo re tota ti pin mowo gba pada gba pada ibukun re to okuku ti pin mowo gba pada gba pada oya gba pada oya gba pada loruko oluwa gba pada loruko emi mo gba pada orere gbogbo to ta ti gba tan ti fagile tan ti jokole gba pada loruko oluwa gba pada eto ti gba ota oni ri gba won oni ri gba okunkun ko ni ri gba okunkun
ko ni riba mo gbadua iroyin ayo to tin duro de wa gbo iroyin ayo lo se yi o gbo iroyin ayo loruko baba o gbo iroyin ayo loruko omo o gbo iroyin ayo ni ti emi mo o gbo iroyin ayo loruko baba loruko omo loruko emi mo wa gbo iroyin ayo loruko baba omo ati emi mo o gbo iroyin ayo lori ohun nla yen o gbo iroyin ayo loruko baba wa gbo iroyin ayo loruko omo wa gbo iroyin ayo loruko emi mo o gbo iroyin ayo iroyin ayo to tin bere fun lose lo gbo o ma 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 gbo iroyin ayo o gbo loruko oluwa o gbo o gbo bo tin gbo iroyin ayo yen wa mu dele o mu dele mu re dele ni o je iroyin ayo yen wa ri mu dele loruko oluwa wa ri mu dele loruko baba wa ri mu dele loruko omo wa ri mu dele ni ti emi mo wa ri mu dele iroyin ayo re yen loruko jesu ota oni baje iroyin ayo re lo se ko ni di iroyin banuje ko ni di iroyin ekun ko ni di iroyin ofo iroyin ayo yen ko ni di iroyin banuje ko ni di iroyin ofo ko ni di iroyin ekun iroyin ayo yen ko ni di iroyin ofo ko ni di iroyin banuje ko ni di iroyin ekun egbo mo gbadua enikeni to ba lohun o fi bi pade re eti olorun ti fun eyin eyan won iloru oni iru eni be ibi e ko luwa ko dale lori oluwa dale lori oluwa dale lori eni to ba rin rin ajo okunkun nitori enikeni ninu yin ni ose yi loruko jesu ki oluwa ko kolu enikeni eyan keyin to ba rin rin ajo ibi to ba rin rin ajo ika to ba rin rin ajo okunkun lori eyin eyan won ni ose yi mo gbadua owo lati orun wa ko koluru eni be ko kolu ko kolu ko kolu ko kolu owo olorun ko kolu owo olorun ko kolu owo olorun yo kolu owo olorun yo kolu owo olorun yo kolu o ni jiya mo o ni toro je mo o ni moshi mo ara oni ni emo mo gbadua ijade iwole re ni ose yi o ri bukungba o ri re to tayo gba mo gbadua o gbe gba ope nibi to lero lori ope re yo ti bere nibi to fokan si lori ope re yo ti bere nibi to lero nibi to moyan si nibi to lebi si nibi to lara si ibe ni iroyin aye iyo re yo ti bere iroyin ayo re yo bere lose yi nibi to lero ibi to lero ibi to fokan si ibi to fokan si iroyin ayo re yo bere o gbo iroyin ayo o gba iroyin ayo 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 okan re yo si bale adupe pe o ti gbo ogun foruko re bi ile ti mo yi o eyin eniyan woyi e gbo oro olorun loni ojo monday yi mo gbadua orisun ko ma si fun e orisun nla orisun ibukun ko ma si fun e orisun nla orisun ibukun ko ma si fun e orisun nla orisun ayo orisun ibukun to tayo ko ma si fun e orisun nla orisun igbega orisun ayo to mo ko ma si fun orisun ola orisun oro ko ma si fun orisun ibi giga ko ma si fun orisun nla ko ma si fun orisun ti o fi ni mo osimo to fi ni mo irare mo orisun ko ma si fun orisun ibukun ma si fawon eyan won yi oju ko ni ti e o ni gbere tiju oju oni ti e o ni gbere tiju
oju oni ti e o ni gbere tiju oju oni ti e o ni gbere tiju ogun accident oluwa fagile niwaju awon eyan won oluwa fagile ogun jamba moto jesu fagile niwaju yin ko fagile niwaju gbogbo wa ko fagile ogun jamba moto oluwa fagile oluwa fagile ijamba ki jamba oluwa ko fagile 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 o ni rogun ijamba o ni rogun accident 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 won o ni kolu o lose yo o ni kolu yan ani won o ni kolu e iwo gun o ni kolu yan won o ni kolu e o ni kolu yan ibi kibi ko ni sokan re ibi o ni sokan re o ni sokan bi o ibi o ni sokan re o ni sokan bi o ibi o ni sokan re o ni sokan bi o ibi o ni sokan re o ni sokan bi o o ni rin wonu ibi lo o ni rin wonu ibi alo ni rin wonu ibi o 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 ni rin wonu ibi mo gbadura alejo oran ko ni wole to e lose alejo bi o ni ba o alejo oran o ni ba e alejo bi o ni ba e mo gbadura se eni to se lore to wonu ogun o ni ba pade eni to ma se lore to wonu idanwo to wonu damu o ni ba pade o eni to ba pade ti o fugun ja o o ni ba pade eni to ba pade ti o ko esinu ogun o ni ba pade mo gbadura iji gbogbo to nja layika ko da kejeje iji awon aye iji ota iji okunkun ko da keje iji panumo iji da keje iji panumo iji da keje iji panumo iji da keje iji to nja nibi gbogbo layika ki iji o dake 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 ero rere to nro lowo lowo yen ero yen yo si se o ero ayo ero ise ero itesuaju ero ibukun ero rire ero re to nro gbogbo ero en to fe se laanu yen o mo lero re lokan lati se elomiran laanu ero gbogbo to nro ni rere yo se ero re yo se ala re re yo se iran re re yo se asotele re yo se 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 asotele rere loruko jesu yo se agbo ara re ko gba atunse omi ara re ko gba atunse eje re ko gba atunse agbari inu ikun igbaya eyin mo gbadura ko gba atunse gbogbo to nilo atunse oluwa fowo kan won oluwa satunse won oluwa fowo kan won oluwa satunse won laye awon eyan won gbogbo to nilo ifowo kan oluwa fowo kan oluwa satunse e oluwa fowo kan oluwa satunse e gbogbo gbogbo to nilo ifowo kan iwo olorun laye awon eyan won oluwa fowo kan oluwa satunse fowo kan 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 satunse aye awon omo won ni aye oko tabi aya ni ise won ni owo won ni idawole ni ohun gbogbo to nilo ifowo kan oluwa fowo kan satunse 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 mo gbadura lati iseju ilo mo ya egbo oro olorun gbogbo ire aye re ayo re eyi ti o ye ko bo si to ti ropo ti e ti bo si sugbon ti aye fi nla e loju ti aye fi nda e lamu o rere gbogbo to je ti
ton fi nla e loju ton fi nda e lam olorun ko gba fun e funra e oluwa gba fun pada oluwa gba fun ipo rere to wa o ni jabo nbe mo lo ni jabo loruko oluwa o ni jabo loruko jesu o ni jabo ipo rere eta to e mu eti orun gbe esi o ni jabo nbe o loruko oluwa ni ipo iserere ni ipo ola ni ipo ibukun ni ipo ogo ni ipo rire ti olorun gbe esi o ni jabo nbe o o ni jabo o ni jabo o ni jabo ori afuni ni e o ni toroje loruko baba o ni toroje mo gbadua ori to nfun yan ni e ori to nfun ka ni e ori to nfurugbin ni e ori afuni ni e o ni toroje laye loruko baba o ni toroje o loruko omo o ni toroje loruko emi mo o ni toroje o ni toro na o ni toro lo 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 apada si buburu ko ni de ba apada si igba to nso loro di talaka ko ni de ba apada si buburu ko ni de ba o ti nrowo yo ko rowo yo mo ko ni je pin e lai lai ko ni je ti e ko ni je ti e o ti nrowo yo ko rowo yo mo ani ko ni je ti e loruko oluwa ko ni je ti e loruko baba ko ni je ti e loruko omo ko ni je ti e loruko emi mo ko ni je ti e o ti nda fun ko mo da mo eni anamo ni nigba to iwa laye ko ni je pin re o ko ni je pin re egbo eyin eniyan won e ma lo siwaju si mo gbadua eyin eyin won e ma tesiwaju si ni ose yi o tesiwaju si lose yi o deni ibukun si lose yi ogore yo tun bu jade lose yi ire yen yo sese mo lo ma sese yo sese o ma sese yo sese o ma sese yo sese o ma sese yo sese yo ma sese olorun o ise tawon eyan won ise ti o gbo bukata ti o to won je ise to ni bukunu oluwa ko pese e fun won oluwa pese ise fun ise ti o gbo to ni bukunu oluwa pese fun awon eyan won pese ise rere fun won ise to ni bukunu oluwa pese e fun jesu pese fun olulana o lana ise rere fun lana ise rere eyin te ni ise lowo ise yin o ni dise ise yin o ni bo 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 ire gbogbo to dawole yen to ku die ko yori e emi re ni o yori e kodun to pari ko luwa ko ya ibukun lu e ibukun to fi pari e ibukun to ma fi pari e orun ya lu awon eyan won oluwa pese ibukun yen lona irorun pese ibukun project to nse yen oluwa lana ibukun fun ona ibukun ti o fi le pari e oluwa lana re fun oluwa o lani o lana re fun oluwa lani o lana re fun ibukun ti o fi complete project na oluwa lana e fun jesu la ona re oludande la ona fun jesu lana fun mo gbadua loruko jesu layika ati ayida re ki ona ko ma la ona la ona la ona la ona la ona la ona la mo gbadua lati oni lo kawon eniyan kan ma fun rere lo e bi won tin fi lo e ko ma bosi o rere gbogbo ki won ma fi lo e bi won tin fi lo e ko ma bosi fun e o rere gbogbo ki won ma fi lo e bi won tin fi lo e ko ma bosi ko ma sese e ti oni wore ton ba fi lo e mo gbadua ire tan ba ti fi lo e latoni lo
e ti ko ni wonu re na e gbo eyin ni won yi lati ose yi lo ke ko ton rere tuntun aye yin yo ko iton rere tuntun ise yin yo record ore tuntun owo yin yo record ore tuntun lati ose yi lo e lo ma se re tuntun ire tuntun lo ma se ayo tuntun lo ma ni lo ma rigba adupe pe o ti gbo ogo ni foruko re o ti da ogo ni foruko re a o ma yin o awa o si ma gbe oga Jesu Kristi Oluwa ati Olugbala wa amen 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 ni oruko nla ti Jesu hallelujah meje si Olorun o ya o hallelujah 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 ugo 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 feledware